ọdún àbúrò yìí. Ó lágbára jù. Ọdún tó bá bá ní kéèyàn bá ṣe kò dáa. Wọ́n pè yín. Ẹ̀kún o. Ṣé kò sí o? Ṣé aráàlú iná ni yín? Ìlú iná ni mí ń jà. Ọmọ tí jẹ́. Ibi kẹ́rù orúkọ mi. Ìlú ló ń gbé. Ilẹ̀ ni mí ń jà sẹ́. Ìyá yìí náà ẹ má bínú ìyá yìí. Àwọn ilẹ̀ ni mí ń jà. Òun náà ni mò ń sọ ìyá ẹ̀yìn náà. Wọ́n ní kò kúyà ní onílẹ̀ ló ń wà. Ṣé o ní ìyá Ètò sọnù. ṣé Yorùbá náà ní yín? Yorùbá náà rẹ̀. Ọ̀rẹ́ mi. Ẹ̀mí Yorùbá ní yín? Yorùbá náà rẹ̀. Gàrà ló láti jẹ́ o. Gàrà. Gàrà kan lọ́kùnrin. Ọ̀rẹ́ mi kan gbogbo ẹ̀rọ kò ọmọ kú dídí. Àtàyá, àtọ̀gbọ́n, àtọ̀gúngbè. Ìkankan náà. Ọmọ gbogbo mi gàrà nìyẹn ọmọ. Oyin máa kú dídí. Mo máa kú dídí ọ. Iyo emi sọ̀rọ̀ pé báyìí sọ̀rọ̀ kẹ̀rẹ́ ayé lédè o. Mo ní ìfẹ́ rẹ ni mo ń sọ, mo fẹ́ fẹ́ ọtí ẹ̀. Èmi náà ìfẹ́. Mi kàn fẹ́ rù rẹ̀. Mi kàn fẹ́ rù rẹ̀ kèso kó lábẹ́ rẹ̀. Kí mèmúrù rẹ̀ ṣe àti tán ńlọ́kọlúlé. Kèso mèmúrù rẹ̀ ṣe. Tẹ́lẹ̀ bọ́ tilẹ̀ ṣe kúrú ìbọn ọdún bá ti kúrú báyìí kè lóko. Kèso mèmú ṣe. Gbogbo pẹ́ yẹ kọ́ mú lóko ṣe mú ṣàṣẹ́ rẹ̀ kẹ́. Èmi dẹ̀ ti wáyé ká lára rẹ̀. Mi kàn fẹ́ o. Ọkùnrin ọjọ́ wo sìkìsìkì bẹ́ẹ̀ ni n bá tú lẹ̀ báyìí bẹ́ẹ̀ ni èdè oṣù bẹ́ẹ̀ ni àyà ẹ̀ já ẹ̀ máa ń wí àtọ̀ mi bẹ́ẹ̀ ni káwọn fúlànà mi ó mú yán yán ni. You are a failure. You are a failure. You can never make it. Àtọ̀ mi inú jẹ́ bá ń fà àjọ ni fẹ́ àtọ̀ mi nu ká rọ́ọ̀dù ọ́ Yorùbá bẹ́ẹ̀ kọ́ rárá bẹ́ẹ̀ ni mákínẹ́ẹ̀sì ni ìbẹ́ẹ̀ni ìbẹ́ẹ̀ni lọ́ bí. Òkèrè ní yẹ̀yẹ̀. À ń bèrè tàṣí náà tọ́ bá lù yín. Ọba yìí yẹ̀ sí rìn. Báwo ló ṣe ṣe bẹ́ẹ̀ ni o kó ọ̀bọ báyìí. Ọ̀rọ̀ lè mú èyí. Ọba ilé mi lọ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀bá nù. Gbówó àtọ̀ yìí báyìí bẹ́ẹ̀ ni kán fúlàlà ni. Èsì wàhálà o. Mẹ á lọ sílé. Mẹ á lọ ṣẹ́ẹ̀kì tó bá wúlò o. Ẹ bá ti wẹ́ bá dùn báyìí. Mẹ á jọ ọmọ.